Let me play music. Jẹ́ Jojo. Jojo sweetheart. Ẹ jẹ́ bá mi pè Sọjí wá bí báyìí. Mi ò bú Sọjí o. Sọjí. Auto Bola, mi bú Sọjí o. Mi bú ẹ o. Each time, even if you offended me, each time tí wọ́n bá ti ń bá èèyàn jà, I always speak for people. What Wonu did yesterday, I don't know that Wonu as well, but I don't like it. Either you, what you are doing as well, I don't like it. Especially, I never abuse you. Tí n bá pè ní túbà tó má bínú àbúrò mi. Táwọn èèyàn bá lọ nínú trouble, ẹ̀yin lè mọ̀ láti support àwọn èèyàn nígbà trouble. Go and check the charts very well. Mi pè ní túbà bóyá because orúkọ tó máa ń pè yẹn ó máa ń wá sẹ́dẹ̀ èèyàn máa ń gbé wá ni. You understand me, but I never abuse you. Move on, let me play music. I want to see your updates and nǹkan tó ń lọ. You know, I will never do that for you. Kò ṣe pé nǹkan tí o ṣe nípa ọmọ Lizzy náà lọ́dọ̀ tèmi ó fumble now. I will tell you. Because I will tell you nǹkan tó mọ̀ nísìn. O sì gbọ́. Gbogbo wọn kò sí anybody tó jẹ́ àtiwọ́. You are not my enemy. You are not my friend. But I wish everybody won't behave. Everybody lè behave nice. And then come and share. And nínú iṣẹ́ tó ń ṣe náà, you do some things, but ó máa ṣe nǹkan extremely, and you take me by the máa sọ nǹkan tó máa ṣe nígbà míì ni, I don't know. Mi pẹ́ 2x2 o. Bóyá ó dẹ̀ wá sẹ́nu mi torí wọ́n ti orúkọ yẹn. Ẹlòmíì orúkọ tí ò ṣe orúkọ mi sì. Tó bá pe ẹlòmíì sì pé wọ́n máa sọ pé watermelon Canada àbí buffalo kìíní kan. Mi ò ṣe buffalo. Ìwọ́n tó bá pè mí tó tag mi nínú àwọn ṣáàtìlẹ́ yẹn gbà mí. I do like this. Àbí wọ́n ṣe mọ̀ pé kò ṣe orúkọ mi. 2x2 is not your name. Or they do this not for you. The name is everybody. Now, he said, I don't know what I've done to Auto Bola now. I don't know. I don't think I noticed 2 people on this social media that always talk, that is famous in talking. I said it this morning. Wípé o, torí títí ẹ nísìnyí báyìí náà ní adé alájọ bọ́ǹfò ló ṣe attack me. I'm not trying to. I'm only trying to tell you guys to behave good. You understand me? Mi ò bú ẹ o. Wà torí wọn lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. Now yesterday kémi support wọn kí wọ́n máa rẹ́rìn. No. The only brother tí mo ní tí mo ṣe like jù ní orí Facebook yìí tó ṣe dáadáa sí mi tí mo máa ń pè dáadáa is with you. And when I see him at time doing good, and you also help him to, my brother, from this and that. I love it. You understand me? You getting me? Báwo ni mi ṣe máa bú tú, I mean, sorry, but tó fẹ́ pè 2x2. Abraham Koka, orúkọ yẹn ni. I'm sorry o, but Afọláṣadé ọ̀rọ̀ ẹnu ẹ ò dá. You are not. Throw okoro to who? I don't throw okoro. Let me tell you, I'm not fond of throwing okoro. You understand me? If I want to mention somebody's name, I want to talk about you, I will talk and I will mention your name. Okay? 2 people I noticed on this social media speaking very well. And the time of that trouble when people bully, terrorize me, they go after me, I mention it. 2 people ní ó dárúkọ mi. Tí mi ò rí mo check ẹ ní lórí torí ó ní ọjọ́ mi báyìí. I will go on YouTube. Àbí tí n bá wà mí iṣẹ́ tí mi ò collect bí sọ pé àní kan tá ṣe má ko ma wo. I go on YouTube. Mi ò rí ibi tí Sọjí ti ṣe iṣẹ́ fún mi pé ó ń bú mi báyìí ó jáde fún mi tán. Mi ò tí rí rí. Ní ìgbà tí ogun le gan, mi ò tí rí rí. For that, àti even PNP mi ò tí rí rí àwọn méjèèjì yẹn pé wọ́n jáde o. Wọ́n bully mi, wọ́n come for me straight. Mi ò tí rí.
irú tí Adénúgà ṣe fún mi dáadáa ó blog ọmọ mi irú kí lorúkọ ẹ̀ kéèké ó blog ọmọ mi ó blog mi dáadáa ó follow wọn so and téèyàn bá dẹ̀ ṣe nǹkan you respect them despite whatever and people don't understand me I was trying to watch your chat now mo kàn wà lórí chat yẹn mo gbọ́ tó n tó máa kọ́kọ́ sọ Auto Bola ni pé I don't know what I've done to Auto Bola is calling me 2x2 this and that no bí wọ́n ṣe wá ká Sọjí mọ́lé lánàá yẹn mi Ọlọ́run ní jẹ́ pé ní 2x2 má bínú I'm sorry if I call you 2x2 okay the time people want you orin kan mo máa ń gbọ́ nígbà yẹn ó ní in the time of your trouble in the time of your weeping I will be there I will smile and say I love you in the time of your tribulation in the time when everybody gather against you I will be there and smile and say I love you you got me you should understand me because Jesus is my life we are the one we are the love I have the love and I will show to people I share with the love with you the love in me with you I know now I love everybody I always speak for people I will never go against you in the time of your problem when people go against you okay but ó ṣe àwọn nǹkan kan especially nígbà tó ṣiṣẹ́ Lizzy ní ìjẹta Lizzy will be surprised I block Lizzy because èmi ò fẹ́ kí èèyàn máa ṣe bye. I block her. I came out when I heard that they give letter to everybody. I said, why do you give letter to some people and you don't give to Adebimpe Alashiodura? I know why I said that because òun náà bó ṣe pé òun ló kọ́kọ́ búlé ọmọ. And Lizzy Anjorin kò pè mí ní ọjọ́ yẹn kí ilẹ̀ tó ṣe ṣáàtì yẹn mi ò pé ó kàn send a message sí mi. She sent me a message that auntie I will call you shortly. Mo dẹ̀ wá rí pé tí n bá pè á sọ fún mi pé á wà bí pé ó wà lórí online báyìí tí n bá pè kò ní wá gbé kọ́ mi ò fẹ́ kẹ́nìbọ̀dì máa fi mí gara tí n bá pọ́n ilé mo kàn pọ́n ilé ni kì í ṣe pé torí nǹkan tó ní kí ló ní. I know they do that thing I know they honour people because of that thing no dey enter my head. Ìgbà tí mo wá pè yẹn òun ló send message sí mi I honour her immediately and I call her she didn't pick. Later nígbà tí mo jáde ó wá ní òun kàn ní kó ń dúpẹ́ lọ́wọ́ mi ní gbogbo àwọn tó fẹ́ràn òun. Mo wá ní reason why tó fi fún Adébímpé ní aṣọ ní letter pé because bó ṣe ṣe fún ọ̀dà pé mi ò láì pàṣẹ torí especially àwọn tó búlì ọmọ yẹn òun náà ni. She said to me òun fẹ́ fi Adébímpé aláṣọ àdúrà sí ọwọ́ Ọlọ́run. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán ọ̀rọ̀ tá a bá jọjọ sọ mo rí lórí Facebook ọjọ́ kan tá a jọjọ sọ̀rọ̀ I talk about some business that is car kì í ṣe business some business car business bá ṣe sọ̀rọ̀ yẹn báyìí Ìyá Ìbàdàn dẹ̀ jáde ó dẹ̀ láwọn náà wọ́n ń ṣe business Londoners mo dẹ̀ rí tẹ́sábọ̀ náà bẹ̀rẹ̀ sí ń sọ pé gbogbo nǹkan táwọn ṣe kì í ṣe gbogbo ẹ̀ làwọn ṣó lórí bí ìyẹn mi pé she went back to give information mo kọ́kọ́ mú yẹn dání the first day tí mo kọ́kọ́ jáde fún mi ò béèrè mo ti notice àwọn kìíní ilẹ̀ bíi many times you understand me èmi kémi pọ́n ìwọlé kó wá máa rò kó fẹ́ yí ẹ̀yẹ́ mi máa wọ ẹ̀ bàjẹ́ kí ló ní mo gbówó lọ́wọ́ ẹ̀ ní ìgbówó lọ́wọ́ anybody náà tí n bá pọ́n ẹ lé mo kàn pọ́n ẹ lé láti pọ́n ẹ lé tí n bá pọ́n ẹ lé tó bá ló fẹ́ yí ẹ̀yẹ́ mi máa já ránkẹ́ máa wọ ẹ̀ bàjẹ́ so kó lè mọ̀ wípé I block nígbà tí mo ti wá rí kíní yẹn lẹ́lẹ́ẹ̀kejì pé she trying to be kó máa ṣe wípé àwọn kan máa sọ pé kó wá máa pè mí gbà kan kó mówó ẹ̀ dání you understand me I'm done my own so but anybody might jẹ́ kí n change but I always stand on the truth oh dẹ̀ lè group kọ̀ kó click pọ̀ láti sọ pé o fẹ́ trouble mi ọ̀pá kan ni mí tí wọ́n máa fi na igba màlúù so Soji you are just like a junior brother to me mi ò sọ̀rọ̀ rí
I know you have done a lot. One day ó ṣe ṣáàtì kan tó gbé pé rísì tí mo fi ṣépè fún ẹni yẹn o nígbà tí ọmọ yẹn gbé ẹbọ fún mi nígbà yẹn. You did that chat ìyẹn Dorcas. I was under the chat, they tagged me, I was under it. You know, some shade. I will not throw shade. Yesterday ọ̀rọ̀ tí mò ń sọ mi ò sọ ọ̀rọ̀ against it. Àní nǹkan tí wọnú ṣe is against the law. Is also against our own self. When anybody reason with me very well, you understand what I'm saying. Àwọn èèyàn tí mo hate, gbogbo ìwà wọn kì í ṣe pé mo hate wọn personally be a woman be. But the attitude and what they used to do, náà ni Adébímpé àti Esabod, they instigate fights. It's not good. They want children, àwọn tó young sí wọn kàn máa ṣe bẹ́yẹn. Ṣebí màmá tí wọ́n pè ní Yoni Cassette ó wà lórí Facebook nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bully mi gbà ẹ̀ tí wọ́n terrorize ara wọn. Ṣebí màmá yẹn náà Oni Cassette wà ńbẹ̀. Ṣé láti ìgbà yẹn tí màmá Oni Cassette jáde pé kì í ṣe Auto Bola mi ò dé Libya rí. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ń débẹ̀ láyé mi tí Jésù máa fi parẹ́. Àmì tí Jésù máa fi dé. Ọlọ́run ò ní jẹ́. Torí pé tí n bá fẹ́ lọ Ọlọ́run gan ò rán mi lọ kò ní sọ fún mi mi ní sọ fún Ọlọ́run kan tó fẹ́ rán mi. Ọlọ́run jọ̀ọ́ mo kàn bẹ̀bẹ̀ ni má jẹ́ lọ Libya láyé mi má dẹ̀ jẹ́ kó mọ mi débẹ̀. Mi ò lè sọ bóyá mo wọ plane yẹn fẹ́ ní stopover o but ibo ni mo fẹ́ máa lọ gan tó máa gba Libya tó máa ní stopover. Màmá Oni Cassette jáde wá sọ pé èmi kọ́ láti ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́ ṣé mo tún dárúkọ màmá yẹn àbí mo bú yá yẹn mú àmì mo sọ̀rọ̀ yá yẹn mú. Kò ń ṣe Esabod àti Adébímpé ní àwọn tó dàgbà jù lórí Facebook yìí. But there are these two people, they always cause a lot of mess. Ìbùkún ni fún onílàjà, ọmọ Ọlọ́run láwọn máa pè ní. Let me tell you, Sọjí, ìgbà tó fẹ́ blọ́ọ̀gì Liz, ǹjẹ́ ìwọ mọ̀ kan nísìn pé mo block pé èmi fara mi mo block Liz Anjorin lórí WhatsApp mi, lórí fóònù mi. Go to Adébímpé Aláṣọ Àdúrà platform. He's the one that always go for men, hunting for men. Me, I don't hunt for men, okay? Thank you. Ìwọ tó bá mi fi red sí yẹn, God bless you. Mi ò bú ẹ, Sọjí. But at the same time, when you are talking, you don't need to cause innocent ọmọ Liz. You don't need to curse him. I mean, curse that little baby. Each time Lizzy called me, I open my mouth and I bless. Anybody sọ pé mo gbàdúrà fún un pé àdúrà mi ò gbà. Ẹ kó jẹ́ kí n bú ẹ pẹ̀lú òun for some time. Kó dẹ̀ máa ṣàmì ẹ̀ tí má ti ń bù. A mọ̀ pé ó máa mọ̀ bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. So Sọjí. Your number is on the Facebook. Kó má dà pé bóyá èèyàn pè ẹ́ lẹ́yìn. Bá ti pè sórí chat ẹ kí n ti sọ pé March kò dá bó ṣe ṣépè fún ọmọ yẹn. I did share that tó bá máa ṣépè fún ọmọ. They should call ẹni tó ń gbọ́jà fún ẹ. Ẹni tó ní ọjà yẹn tó jẹ́ manager òun ni mo fi ní nọ́mbà Ṣeun Ọláòjó tó ń gbé Canada ni mo ṣe ní nọ́mbà ẹ̀ ló ṣe pè mí join. It's from Akoko but èmi ò ṣe tribalism but téèyàn bá ṣe dáadáa sí mi personally àmì tó bá jẹ́yàn dáadáa about to love the person. Mo lè má bá ẹ sọ̀rọ̀ but I don't fight you. I never stage a show for Soji also. When he throws shade at times or every time they will say that ọmọ kan ṣoṣo ọkùnrin kan tó ń bá tó nice sí gbà yẹn ẹ ó ti wà lọ́dọ̀ Soji báyìí mo ní à. Ṣé wọ́n torí gbogbo nǹkan tó ń ṣe yẹn ṣe máa ń wò pé ṣé wọ́n ń jà séyàn ni? Pé kò yé mi all those things no dey move me no dey do anything for me. You go to anywhere you like. Kò dẹ̀ tó torí ọjọ́ tí yẹn tún wá send message sí mi mo tún wá rí gan tí mo rí lọ́ndà bẹ́yẹn pé ọ̀dọ̀ kìíní ló wà. Mo tún send message mo ní à my brother long time mo lọ sórí WhatsApp mo ṣe long time fún ẹni yẹn
ṣé mi máa ájà pé ó ti lọ sọ́dọ̀ lágbájá lọ sọ́dọ̀ tàmẹ̀dù kí náà fi ń ṣe ṣé wọ́n fi ń gbowó báǹkì ni wọn ò fi gbowó báǹkì ó pé mo ń bú Sọjí mo ń bú ẹ lánàá mi ì bú ẹ even gan list ẹ mọ kẹ́ máa gbàdú kẹ́ máa fẹ́ fight fáwọn ẹlòmíì kó máa tún wá fẹ́ máa group pẹ̀lú àwọn ọ̀tá gangan tó mọ̀ ìpọ̀ ọ̀tá ni just to fight you to revenge some things because some people are begging that's the way I see Liz tí mo fi wá blog ẹ̀ jẹ́ pé irú Adébímpé yẹn torí pé ó ti wá lọ jẹ́ ọ̀rẹ́ Esabod you know to pardon him pardon her it looks somehow to me so èmi á máa jáde màá máa pọ́n ọmọ kékeré kan tó junior sí mi wọ́n máa ló lówó kò lójú mi lọ́nà Lizzy kò lójú mi lọ bọ̀tẹ́ mi ò nífẹ̀ẹ́ nu mi tánìṣẹ́ tó mo ti wọlé torí ọmọ tó bí yẹn ọwọ́ ọmọ yẹn nìkan ni mo fi wọ́ ọjọ́ tí ó lọ ṣe ṣáàtì lórí ibẹ̀ yẹn mo lọ subscribe sọ́dọ̀ ẹ̀ azim pé mo lọ subscribe sọ́dọ̀ ẹ̀ ní orí Instagram mo dẹ̀ ń gbọ́ngbà tí mo dá bẹ̀bẹ̀ yẹn if you are not kinikan now you can unfriend me o if you don't want me to ṣe nìkan I don't kú ẹ̀jẹ̀ ó ń try láti throw shade sí mi mo mọ̀ náà ṣé ó fẹ́ fún mi lówó ni kí ló fẹ́ fún mi ó ní mo pè tí mo bá sọ̀rọ̀ pé àwọn mọ́tò kan mo fẹ́ gbé mọ́tò kan ó wà ní kíní kan mo tẹ̀ tún sọ fún pé ó lọ́kọ̀ ń ra mọ́tò àbí mo lè ta mọ́tò fún ọkọ ẹ̀ ó dẹ̀ ní àǹtí ẹ jẹ́ kí mọ́tò yẹn wà níbi tó wà òun máa ní pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ àwọn boys wọn á wò ó kàn wò pé kí ló ń ṣe lè mi ò wá familiarity ẹ̀ tí n bá fẹ́ ṣe movie lé ní màá ṣe àwọn tí mo close mọ́tà àtijọ́ ọjà yẹn tí n bá fẹ́ settle lé ní between 2 hours tí mo fẹ́ settle lé ní pẹ̀lú wọn I will settle with all of them they know that they offended me they want wọn kọ́kọ́ rí mi náà máa mọ̀ pé Fọláṣadé o princess o Auto Success Auto Bola o she's a loving and caring woman nobody come into my domain come across me tó mi máa jáde lójú ẹ̀ tí mi ò ní fẹ́ sọ pé kí n gbàdúrà kó lọ́run bá mi rẹ̀ ló ẹlẹ́kùn kó dẹ̀ kí dẹ̀ tún ṣe capacity nǹkan tí n bá ní nígbà náà láti ṣe fún they know every one of them know that Auto Bola na sure person ìjà lè dé kí orin dòwe Auto Bola na sure person ọlọ́run irú ọlọ́run ò sí láyé ṣùgbọ́n lórí Facebook yìí ọ̀tọ̀ ní ti Bọ́lá ọ̀tọ̀ ní ti Tọ́lú ọ̀tọ̀ ní ti Tọ́lú ọ̀tọ̀ ní ti Tọ́lú wò no be say I dey take and dey make mouth what they did yesterday for you to know both of them they know about it that is why I against it lady yẹn náà ti fond of going to house to attack àṣẹ ẹni tó ti bímọ fún celebrity láre tẹ́dí bá nìyẹn báwo ni ìwọ ṣe máa jókòó ìyẹn mi pé wọnú máa jà kú ni tó bá máa jà tó máa tó bá ti sọ̀rọ̀ báyìí á ti lọ bá wọn lé bá ti lọ jà báyìí èèyàn mélòó ló fẹ́ bá jà èèyàn mélòó ni ó fẹ́ bá jà àwọn èèyàn wọ́n máa kọ́ nínú ilé ibi tí mo gbé ní ilé ibi tí mo gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń follow ewé for real Esabod a máa sọ pé ọmọ ewé kan wà nínú ilé ibi tí mo gbé tẹ́lẹ̀ mo máa ń rí báyìí á jáde tí n bá ń gbẹ́rù bọ̀ tí n bá jáde nígbà mi tí n bá gbé tẹ tí n bá ń bọ̀ tó bá lè gbọ́n bá ní mo wà ń ta á jáde á máa bọ̀ ó máa wò bóyá àmà àtàkẹ́ mo lè sọ̀rọ̀ ẹ báyìí tó bá rí mi tó bá force attack me I'll call police because I'll make you wrong kò ṣe pé mi tá a bá fẹ́ jà mí lè nà ẹ́ pa ọ́ mo ò ní gbé ọwọ́ mi sókè nà ẹ́ just to prove you pé olórí burúkú ni ẹ́ kò dẹ̀ wá mí pé màá tún wá gbàdúrà lábẹ́lẹ̀ nǹkan á tún ṣẹni náà inú ilé kan lájọjọ ń gbé tí mo dẹ̀ mọ̀ pé ó ń ṣe iṣẹ́ burúkú against mi bí nọ́mbà mi ṣe Facebook o bí àdírẹ́sì ilé mi ṣe dórí Facebook èèyàn méjì ló máa gbé àdírẹ́sì mi sórí Facebook tí mo mọ̀ ní Canada bí Olúwayé àti woman yẹn àwọn méjèèjì ẹni tí mo bá gbélé àti obìnrin yẹn wọ́n dẹ̀ mọ ara wọn àwọn méjèèjì mọ́ra wọn and I know the secret of the woman very well. Excuse me. I'll call you back, okay? Phone me vibrates. My phone is vibrating. Okay? Mo jáde obìnrin yẹn mo mọ ogun tó gbé tì mí inú ilé kan la jọjọ gbé.
tó bá dẹ̀ ń bọ̀ mo máa guide ara máa dúró báyìí níjọ́ kó jáde ó ń bọ̀ èmi náà dúró dáadáa mo dúró báyìí what mo ń wò kọ́kọ́ attack me tó bá attack me for anything I will not attack back but I'll get the evidence everything South Africa ẹ̀sìn mi ní ọjọ́ kan kọ́lọ́run kó fọ̀run kẹ́ tó bá ti kú tòótọ́ ó ní girlfriend kan they want wọ́n fẹ́ wá evidence tí nǹkan tó máa fi bá mi jà mo gbàdúrà ní tọ́ta fẹ́ fi bá mi jà Olúwa má jẹ́ orí weapon tí ọ̀tá fẹ́ fi bá mi jà Olúwa má jẹ́ ó ní lọ́wọ́ in tó lè ràn mí weapon tọ́ta máa lò tó máa ràn mí Olúwa má jẹ́ kọ́ta rí I will not give the èmi ni máa give weapon yẹn to the enemy and I will not give weapon to the enemy to fight me yes ẹni tó ti bímọ fún Láre Tẹríba tó dẹ̀ mọ̀ pé Láre Tẹríba ń fumble tó mọ̀ pé Láre Tẹríba ń fumble ó ń wumble kí ni wọ́n máa sọ̀rọ̀ Láre Tẹríba bí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ tó máa bínú fún a máa jáde ṣó hẹ̀bà rẹ̀ ni tí wọ́n bá lọ sọ́dọ̀ ẹni yẹn tó rò pé ó fẹ́ nà tó wá gbá ẹ tí wò mọ situation of things tó wá gbá ẹ tó ṣubú tó wá kú àbí tó gbá tó kú kí ló fẹ́ ṣẹlẹ̀ wàá máa regret ẹni tí òun jàrí máa ń pèrè ẹ̀ lọ́kùnrin àwa ti rí ìrírí ayé rí ohun tán fi ń bú èmi wọ̀nyẹn are you getting what I'm saying tán fi ń bú mi wọ̀nyẹn when I have problem nígbà yẹn lọ́hùn kò ṣe torí pé mo ṣe Ọlọ́run kàn fi ìrírí ayé báyìí ó fi wọ̀n mí ni mo rí èèyàn tó gbé mọ́dúrà wọlé tó tún gbé mọ́dúrà nínú ilé simply because kò lè caution rẹ̀ mi ò láìpẹ́ ọjọ́ tó lọ bá Bísí náà níbẹ̀ yẹn ń jẹ́ ẹ̀ lọ́hùn I was just looking like this mi ò jáde fún but kò bá Bísí níjọ́ ẹ̀ lọ́hùn mo kàn wí pé what kind of life is that ibo ló máa kó àwọn ọmọ ẹ̀ sí àwọn beautiful children yẹn tó dẹ̀ máa kó wọn sílẹ̀ á wá lọ for what and it surprised me all these people also they are educated they even tell you they go to school in abroad obìnrin tó tọ́jọ́ mi tó ń fún address tó dẹ̀ possible pé òun ló fún wọn ní address mi ní orí Facebook mi inú ilé kan lájọjọ́ ń gbé náà òun ló mú mi dé inú ilé yẹn kò ṣe pé ó mú mi dé àṣẹ ó mú mi ráwọ́ láti bẹ̀ láti máa tọ́jọ́ mi ni. ìní tí mo ṣe ni pé mo pàìlì orúkọ gbogbo tó ń ṣe àti tó ń ṣe fọ́mọ mi mo mú gbogbo evidence jáde and we reported it and it's on the system in tó bá dẹ̀ ti wà lórí system bó ṣe wà yẹn a máa ń fojú commonize ẹ̀ ní kò ń ṣe Nigeria system tó máa rubbish o it's going to stay on the system for why for long time even tó bá ó ní tó bá tún gbé kúrò gan kò ṣe kó máa gbé kúrò lórí system ó lè ní expiring date pé after tó bá commit offence kó jẹ́ pé after 10 years ni wọ́n máa gbé kúrò pé this is kan tún wò pé láti ìgbà yóò tún lè change you understand me but it's already there then you can prove yourself to the people that you are not a bad person you have changed before you are not good but now you are good. Ìtí mo fi dárúkọ Adébímpé lánàá ni pé Adébímpé yẹn I've seen na èmi bí ṣe jókòó yìí tí n bá lọ Sunday chat àwọn ènìyàn náà I study people a lot. I know intelligent people. I know àwọn èèyàn tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan náà tó máa ń fi ìtara ṣe nǹkan tó máa ń ṣe ní àṣejù. I know àwọn èèyàn tó máa ń ṣe àbòsí. Mo dẹ̀ máa ń wo àwọn èèyàn tó máa yẹ pé they are plain, they are straightforward. Mo dẹ̀ mọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n lè máa gbìyàn. Me at times telling people don't call me. I don't want to entertain anything. Any call. I don't want to welcome you into my because I know there's some things I cannot condone. Prevention is better. It's better. Prevention is better than cure for me. I don't need to have the wound before taking care of it. I may not forget it easily. It's better for me to prevent it. Káwọn èèyàn gbẹ́nu lé nǹkan kún ṣe. You fighting for some people, you have your rights, but you know, it is what you should enjoy to do me. And again, I'm not treating that. Tó bá ti fún ní lẹ́tà ìpé ó torí ẹ̀ ó lọ sí court, but èmi ò lọ́jọ́ tí wọ́n ṣe yẹn, èmi ò torí nǹkan tí Tinubu wọnú ṣe,
I don't like it. I'm not saying what you have done is good though. Because one also, they bully people. They have their group. And all these things, if you want somebody to stop some things against you, what they are doing against you, you to stop what you are doing against them. A lot of people, they are sending some people to you to do some shit to the people they know that you are. Among ọkùnrin yẹn, you can talk and you speak. Most of the time, you don't lie. Majority of gbogbo voice note, all those things, you no be say you dey lie. You investigate people. You send people, they give you all the information. You are doing a great job in some area. Very, very great job. But you know, funny thing, we deceive ourselves at times when we love some people at times. We don't want to treat the issue the way it should be treated. Like irú bọ̀bọ́ yẹn, Lizzy gangan kọ́ ló yẹ kó máa drag. Ọdún òun ló gbọ́rọ̀ wá ò tí wọ́n drag. Wọ́n ti drag ẹ̀ for the time. Ọkùnrin yẹn gangan tó ṣẹ̀. Òun ni wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ọmọ yẹn náà kò dẹ̀ ṣẹ̀. Wọ́n ní láti ṣépè fún. Nítorí gbà èmi ò rí bí tó ti ṣépè fún ọmọ Tóyìn Ayémákù. Nísìnyí mi ò bá Tóyìn náà jà mí ìdẹ̀ bá ṣeré. Tó máa tag mi ní ọ̀rọ̀ Tóyìn mo máa ń gbé kúrò. Kò ń ṣe wípé mo hate because mi ò fẹ́ kó máa dàbí pé mo take side of máa jọrìn ni mo ń sọ̀rọ̀ fún báyà àbí pé mo ṣe kí wọ́n máa fẹ́ ẹnìkan spite ẹnìkan. I'm not person like that. Tó bá kàn dìde síyàn tó bá gbógun sí àbí tó bá pa lẹ́kọ̀ọ́ àbí tó yẹ pé ilé ọ̀nà ó kàn lè support ẹ̀ for that period of time. Kò dẹ̀ mí pé bóyá mo fẹ́ kó wá fight fún mi àbí kó wá dúró tì mí àbí ká wá jọ dọ̀rẹ́ ká máa jọ gossip àwọn èèyàn àbí ká máa sọ̀rọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ tí bá dẹ̀ sọ níwájú èèyàn tí mi bá tó bá sọ tí màá ti bá sí mi I will tell you in your presence. I will say it to your presence. During that time tá fi ń sọ̀rọ̀ yẹn mo ń sọ ma ní Tóyìn o group báyìí ló wà o ọmọ lágbájá ni o ọmọ ọ̀rẹ́ K1 ni o I mean that's bí godfather ni ọ̀rẹ́ Basia Bọ́lájí Basia Mr. Bọ́lájí Basia I don't need to call him disrespect him. He's a man, he's an elderly person. He seniors me. He's an elderly person. Pé he's a godfather ẹ̀ ni o this or that. Bí èmi ṣe máa ń ro kọ́ mọ́ra nìyẹn. Bí èmi ṣe ro mọ́ra nìyẹn. So know that surely Toyin is for K1. Yes, I said that. Toyin is for K1. No, I will say it's lẹ́yìn tí mo sọ fún Lizzy jẹ́ iná. Mo dẹ̀ máa sọ lórí Facebook báyìí kí n tó sọ fún kan mo ti sọ lórí Facebook. Because Tinubu torí pé K1 náà mo rí pé he supported ẹni tí mo mọ̀ ni and he supported the enemy to be fighting me. So even me at times if I support enemy to fight me, àbí kémi náà sọ̀rọ̀ kémi náà sọ bóun ṣe fún kémi náà ṣe fún ọdún ọwọ́ tí ẹlẹ́jù tèmi lọ torí pé ó dàgbà jù mí lọ ó dẹ̀ lérò ó dẹ̀ lówó ó ti ṣe bẹ́ẹ̀ yẹn kó fi ọkùnrin wọ̀n mí ṣùgbọ́n èmi náà dẹ̀ ṣe àmọ̀ pé èmi náà tàbí ọbíyọ́ you understand what I mean? So Sọjí o ṣe kọjá yes nǹkan tí o ṣe nípa ọ̀rọ̀ ọmọ yẹn mi ló ń la ìka but ní àná yẹn na you I dey speak for I dey speak for you I don't like the way they come to your house to fight you. That's terrorism. It's not good. There's no country. That's a criminal offense. Sori níjọ́ tó bá ti lè lọ bá tó lọ báyàn nílé tó lọ bá ló rọka mọ́lé tó ṣe bẹ́yẹn. Owó ẹ̀ máa wọ̀nà criminal ni. Ara criminal ni kò ṣe civil. Àwọn ẹjọ́ pa ń sọ̀rọ̀ báyìí sìn. Ẹnìkan pè mí ó ṣe threaten mi tí ò ti wà wọ́n ní. Don't go to their area if they threaten you. Man, okay. And you don't go to their area. Yes. One is that because if one of us sue them to come, one is a civil, you sue them to civil. You can still sue them, then they will give you money. You can sue them if you fight very well, then you get money. That's civil. It's not criminal. Mi ò bá ẹja o. Pé mo dẹ̀ pẹ̀lú ní 2x2 yẹn má bínú o, my brother. Ṣùgbọ́n but ìwọ náà ọmọ tó bá tí wọ́n má gbẹ́jọ́ ẹnìkan wá fún ẹ. Má ṣe pé fún ọmọ ọlọ́mọ mọ́ àwọn tó bá ti ṣe ẹ̀yẹn gangan ni kó kọjú mọ́. So this for you èyí tí mo bá débi pé fà láàárọ̀ yìí torí ti ẹni bẹ́ẹ̀ ni bí mo ṣe block Lizzy Adébímpé náà pẹ̀lú because tó lóun ò ní gbé Adébímpé lọ kóòtù àwọn mẹ́ta tó ń fẹ́ gbé lọ kóòtù àwọn tó bú mi lórí Facebook yìí náà ṣebí Debbie bú mi tó ṣépè dáadáa ṣé mo dá lóhùn Debbie àti ọmọ tó pè ní Stargurl yẹn ìgbà tó dé nígbà èkó tó ṣé
Adébímpé ò sọ pé brother òun àbí màmá òun kọ́ ìyá Stargurl pé òun ìyá òun ṣebí wọ́n náà máa gbé Stargurl náà ó ló máa lọ sí àwọn tó fẹ́ dì pẹ̀lú Stargurl kò dì pẹ̀lú Adébímpé mo wá wò pé òkè ó ti fẹ́ fi ti Esabod kún tó pé wọ́n fẹ́ lọ èmi ò ní ìrìn láì dàtì mi ní sọ pé tó pé ó súnmọ́ mi àbó jẹ́ èèyàn mi kí wọ́n máa sọ pé òkè mo fẹ́ ṣe nǹkan bá mi ìfẹ́ ṣe lè mí ànúdè gbogbo yín máa treat bó bá ṣe gbogbo yín bó bá ṣe wrong ni máa ṣe treat gbogbo yín tá bá treat ẹ̀ wrong tán bó ṣe yẹ kó rí a lè wá settle later o but I will treat it equally mi ò ní gbé ẹ̀bí fálárì mi dẹ̀ nígbà rẹ̀ fẹ́lẹ́bí. gbogbo iná kẹ̀dẹ̀rẹ́ lẹ ní kinní kan mi mọ kan tó ṣáà ni mo ṣe ṣá ó ní mo pè ń bọ́ 2x2 lórí 2x2 yẹn náà ni kò má bínú sí o kò yọ àbẹ́rù ẹ̀ ń bà mí ni ẹ̀rọ ò bà mí o ó mọ̀ pé mo burú jù ẹ lọ but èèyàn kí n fi búburú yẹn ṣakọ as a child of God you don't do that. The London UK police. You mean UK police don't do anything? Yes, I know. I'm not doing about it. Last. Listen to me. Ìdí mo ti gbọ́ orúkọ mi rè nísìn. Ìdí tí mo ti gbọ́ orúkọ mi rè ẹ jẹ́ ká gbọ́ lọ díẹ̀. Mo fẹ́ gbé omi síná. Mo fẹ́ plug omi, mo fẹ́ mu tea. I want to take some come. It doesn't stop. I want to take tea. I'm loving water. Ó yẹ kí n ti mu tea látàárọ̀. For your care, support, and everything. Somebody said you're going to only sister wait. He will come for you. He will remind you
he has not seen a reason to need. Yeah? There is a reason that time when everybody, just like the way my case was trending, I trend when I came on social media. I trend more than anybody. Don't about bully anything. And they don't bully saying I trend more than that, and they bully me more than that. So he has not come for me. Okay? That great time, I cannot forget that time. It's a time that has come, that's a low, but it's a time I will never forget in my life. Okay? So I have not seen, he didn't come for me that time. In the time of that tough time, gidini, lójú àwọn tó bá ń tough ayé ẹ̀, tó ń terrorize ẹ̀, tó ń bully ẹ̀, tó fa ayé ẹ̀ gbolẹ̀, wọ́n rí bí anything tó bad. So but ẹni tó bá ṣe fún ló máa mọ̀ pé ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bọ́ bàkóso. Tí ò dẹ̀ ń ṣe pé bóyá one team, everybody. But that time, reason why now, mi ò rí ṣáàtì tiẹ̀. Mo mọ àwọn ọkùnrin kan tó wà ní Germany tí wọ́n dá sí tí wọ́n bully mi gan. Simply because wọ́n mọ àwọn èèyàn tá à ń sọ yìí. Ó ti yé bẹ́ẹ̀. So Sọjí mi ò rí reason. Ó ti rí reason to bully me. Àwọn lapses wà. He's close to some people in London. Very, very well, but kò ṣe. Àwọn èèyàn pè fóònù mi di àárọ̀ yìí ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbé wọn pátá. Àtàwọn tó ń bú wa náà, a dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ó bá ṣe díẹ̀, gbogbo àwọn tó ń pè mí, because I have so many calls on my phone here and texts and messages and all that, WhatsApp and everywhere. I will return everybody's call, towards afternoon, because me also for the whole night. Mo ṣe wọlé láti hospital scene because ibẹ̀ yẹn ẹ mọ̀ pé hospital A&E is like a war zone, so it's very busy. So you have to be patient and then just follow the procedure for you to be seen. So, but everything is fine, I'm home now, and then I will go to work in the evening by the special grace of God. So I do put it along. Àti gbogbo àwọn tí wọ́n ṣe, I was there. I was watching some shows as well. Mo rí Dorcas ó jáde, God bless you. Àtàwọn tó ń bu wa náà lọ́rùn náà, àwọn tó ń jó. Mo rí Auto Bola náà jáde. Auto Bola mi ò ever rò pé kí mo rántí ìgbà tí mo bú Auto Bola rí lóṣù mi báyìí. In fact, if I could remember, I said it that. So somebody said Mike Jewels only Auto Bola Soji mentioned on one of his show last year that he will never abuse you. I've never heard that. But nígbà mi bóyá mo kàn èmi náà kàn ṣẹnu fọ́rọ̀ mo kàn sọ pé wọ́n ní ẹnìkan jẹ́ lọ́wọ́ kíníkan kíníkan. Òun náà lè sọ pé wọ́n lẹ́nìkan jẹ́ kíníkan kó tó rẹ̀, but people yẹn mi ò rí sẹ́, honestly speaking. Ní tí wọ́n bá ṣe ni máa sọ. Bẹ́ẹ̀ náà ni pé bí P&P ṣe wà ní ọ̀dọ̀ Esabod tó kò bú mi kó ṣe show mi ò rí show tí P&P náà tó ṣe fún mi. See, I notice some people. Ẹnìkan Bísí bú mi dáadáa o, Bísí bú mi. But kó tó dìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kò bú mi níbẹ̀rẹ̀, ó fẹ́ jà fún mi. But later tí wọ́n wá báyìí, ó wá bẹ̀rẹ̀ sí ń bú mi. Ṣé ti yé? So, àwọn kan tí mo máa ń wò mọ́ àwọn èèyàn lára nìyẹn. You understand me? Some people have conscience, some people don't have at all. You offend them. Tí wọ́n bá gbẹ́jọ́ ẹ̀ lọ sọ́dọ̀ Sọjí báyìí sìn. Ó ti yé bẹ́yẹn. Ó ní mo ń kódà, but I wish àwọn people wọ́n lè máa listen sí. People should not insult or allow Auto Bola to curse them. And then mi ò dẹ̀rù pé mo ever gbogbo àtàwọn mi wait everybody mi ò ever borí show mi ò show fún Auto Bola rí. So I don't know the reason why she's calling me 2 by 2 tó ń bú mi láyà náà, but it's fine. Ibi tí mo ti gbé 2 by 2 bóyá mo kàn ṣẹnu bóyá mo fẹ́ porúkọ ẹ̀ ìyẹn nìkan lórí ní gbogbo bí mo ṣe speak fún tí èmi àti Adébímpé mo ti bú Adébímpé láàárọ̀ yìí tó sọ pé èmi lè máa lọ fight fáwọn ọ̀tá mi ò sí lórí Facebook púpọ̀ ṣùgbọ́n ẹni tó bá kàn jánu tó bá lò fẹ́ terrorize mi tó bá sanwó fún láti sọ pé thank you mi ìbú Sọjí mi ò ever lè support pé ẹnìkan lọ bá nílé ní tí kẹ̀yẹ́ ṣe Ọlọ́run Elédùmarè ń gbọ́
it's not good kò good fún ẹni tó lọ bá kò good fún àwọn ẹ̀ honestly speaking kò good fún rárá kò good fún continue. It's fine. Oníkálùkù ló máa jẹ́ iṣẹ́ owó ẹ̀. bí ìbú Sọjí ẹnìkan béèrè lọ́wọ́ mi pé are you supporting Sọjí ni. Yes, I'm supporting Sọjí for this one. Tó bá ṣe nǹkan kan you can sue them to court ẹjọ́ lọ sí court bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Nobody to go to somebody's house kó lọ bá kó ló ń fẹ́ bàjà kó dẹ̀ bẹ̀ sí kó ṣe oríṣi kó it's not good. I support him for this. You don't do ọ̀rọ̀ ẹnu ló fi bá yín jà náà tó bá ti dùn ẹ́ tó dẹ̀ pẹ̀ lórúkọ tó bá jẹ́ bí ó bá blacklist àbó blackmail ẹ̀ you go to court. For this one I support him. Ìgbà tó mú ọmọ kìíní yẹn níyẹn tí mo sọ pé mo ní tí ò bá ti gbé mo ṣe ṣáàtì kan mo ní they should go for the ẹni tí ó ń bá tajà because èmi ò fẹ́ dá wàhálà kó continue mọ́ tó bá tẹ̀ fẹ́ you understand me tó bá sọ̀rọ̀ you understand me I support him ni for this one yìí lè support wọnú àti gbogbo àwọn tó bá ń rẹ́rìn pé wọ́n rẹ́rìn àwọn tó ṣẹ̀ mí gan lójú méjèèjì tí wọ́n lọ nà nígbà tí wọ́n nà wọ́n tí wọ́n nà wọ́n dáadáa Adébímpé yìí aláṣọ àdúrà yìí kò bá Ìsábọ̀dù ṣọ̀rẹ́ inú gangan tí bá ṣe ń sọ̀rọ̀ yìí ó kàn bá ṣọ̀rẹ́ nítorí pé agbèjà ẹ̀ nígbà yìí ó dẹ̀ fẹ́ fi gbòòrò wọn pé òun dẹ̀ máa bá ṣe ọ̀rẹ́ ojú náà ń bá ṣe but èmi ò bá ìsọ̀rọ̀ fún yàn nítorí pé kó ba lè ṣe dáadáa fún mi ó ti yẹ yín I do it because that's how it's supposed to be èmi ò lè support wọnú láíláí kó lọ bá ẹnìkan nílé nígbà tí wọ́n bá bí síjà tí wọ́n dá ẹ́sìdì sí lójú àwọn èèyàn níṣẹ́ bó ṣe ń búyàn yẹn dáa ẹ lè sú ẹ̀ sí kó di ọ̀rọ̀ ọlọ́pàá kẹ́ ẹ ṣẹ́tù ẹ̀ kẹ́ ẹ ó ní bó ṣe lè sáńṣọ̀ tó máa block tó máa sọ fún pé kó stop you know what you can do but not that you go and be attacking yourself physically kí ni ìtumọ̀ yẹn that's terrorism kí ẹ̀ wọnú ilé èèyàn lọ báyàn London ní tó ṣẹlẹ̀ yẹn London ló ti lè ṣẹlẹ̀ wàláì tàláì kò lè ṣẹlẹ̀ ní Canada kì í ṣe pé kò lè ṣẹlẹ̀ àwọn tó lè ṣe bẹ́ẹ̀ wà ní Canada o but wọn ò ní go score free ó máa yàtọ̀ ó máa le ju bọ́n ṣe sọ yẹn ó ti yé bẹ́ẹ̀ yẹn kó dá it's not good but n sì èmi ń speak fún lánàá ó tún lè mí ń bú òun mò ń gbòmù bá 2x2 ìyẹn Sọjí bóyá ó kàn wá sí mi lẹ́nu mo dẹ̀ ti sọ fún pé kó má bínú sí ṣé tí n bá ń speak against ẹ̀ ṣé màá tó wá máa bú Adébímpé ni ṣé tí n bá ń speak against ẹ̀ màá tó wá máa sọ̀rọ̀ Ìsábọ̀dù ni I said that somebody is instigating them to be fighting each other. Gbogbo ọ̀dẹ̀ wọ́n máa sọ pé ẹjẹ́ nìkan bá ti ṣẹ̀ wọ́n gbọ́dọ̀ lọ nu ẹni yẹn mọ́lé tó bá ti ṣẹ̀ wọ́n gbọ́dọ̀ lọlé gbogbo àwọn táwọn ti ṣẹ̀ ta ni wọ́n lọ máa nà mọ́lé báyìí sí ta ni wọ́n máa nà mọ́lé gbogbo àwọn èèyàn tó ti bú Nàìjíríà yóò máa yẹ kó ti máa nà gbogbo kó ti nà gbogbo wọn pa pé kó lọ nà yàn mọ́lé it's not good it's out of it it's very wrong. Mobile list is ọ̀rọ̀ náà pé sue them they want to drop your matter tó bá blackmail ẹ̀ àbí tó ń bá slander orúkọ ẹ̀ sue them but going to their house attacking them ọmọ yẹn tó bá yẹ pé àwọn ọmọ yẹn wà ń bẹ̀ lánàá ó máa ṣojú wọn náà náà àbí báwo kò tiẹ̀ yé mi fídíò yẹn náà tán ṣe gbé sórí ibẹ̀ yẹn náà àwọn náà máa dàgbà máa sọ pé ọmọ yẹn náà lọ síbì kan lọ táyọ̀ lè jà ṣó lè tó bá fẹ́ nà tí wọ́n bá fẹ́ jẹ́ pé Nàìjíríà ni ṣó lè nà ni tó bá jẹ́ Nàìjíríà ló ti lọ káyàn mọ́lé wọ́n máa dáwọ́jọ nà ni torí wọ́n ti mọ̀ pé tó bá dé station wọn ní two fight ni but London wọ́n sọ pé ó na obìnrin torí pé òfin ṣì wà ń bẹ̀. èmi náà mọ̀ pé bóun náà ṣe lọ bó ṣe tẹra mọ́ iṣẹ́ list yẹn náà mo mọ̀ pé torí Ìsábọ̀dù ni because ó máa lọ wé pé ẹni tí ó kọ́kọ́ bú ẹ tó yẹ pé you don't just because you want to fight somebody kó wá lọ tó torí ẹ̀ tí kò lọ clip ọ̀nà èmi ò ń báyàn clip àpò tó yẹ pé God forbid kí ló tẹ̀ fẹ́ fà yín
ẹnìkan if she do that for me I will sue her for robbery. There is nothing tí wọ́n lè sọ pé ó ṣẹlẹ̀ níbi tí wàhálà ti ṣẹlẹ̀ tó bá sọ pé many things tó bá claim damages ó ń gbọ́dọ̀ mi báyẹn tó bá claim damages it's going to cause trouble ìtí mo dẹ̀ ń sọ díẹ̀dì náà tí wọ́n máa sọ pé bó ṣe ṣe yẹn by the time tọ́rọ̀ bá ṣẹlẹ̀ kankan tó bá ní problem àwọn tó ń sá yẹn tí wọ́n sá yẹn wọ́n ní bá dá sí àkáǹtì wọn tó rúkọ ẹ bá dẹ̀ bàjẹ́ àbí nǹkan bá ṣẹlẹ̀ sí wọ́n kàn máa yìn náà nìkan dẹ̀ sọ pé support ẹ̀ ó ti tán ló bá tán oníkálukú ló máa jẹ́ iṣẹ́ mi ìbú ẹ̀ ò tó báyìí àmì sorry mo tún ṣe ti rí sìn ṣé o ti rí orúkọ míì tán bá ń sọ torí ẹ̀ o ti use mẹ́nu ẹlòmíì mo fẹ́ pe sọ jísìn because orúkọ tó máa ń pè God forbid ọlọ́run jọ orúkọ táwọn èèyàn ń pèèyàn tí ò dára má jẹ́ bá wọn pèèyàn lórúkọ ẹ̀gàn ọlọ́run ṣàánú fún mi kò ṣe mí o mi ì dẹ̀ bú ẹ o I tell you Sọjí. òwe kò sí bó ṣe ṣe dáadáa ní búburú ni wàá jẹ́ ìṣe ọwọ́ ẹ̀ gàrà tó ṣọ́ nìyẹn so adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I am good there's nothing wrong with me this is my hand I just have solid hand you can see it's solid and then I have mark here which I post on my Somebody say, Auto Bola, do you know how many women Soji has bullied, attack them in their own home? Home? Soji ti lọ lé àwọn èèyàn lọ bá wọn jà kó lọ ká wọn mọ́lé mi ìgbọ́ rí. But I know he always bring people's tó máa ti gbé mátà yẹn wá. Náà ti gbé dé o. Àtọkùnrin, àtobìnrin. I tell you, there is nobody qualified for bullying or terrorizing. You know something? Either obìnrin or bí ọkùnrin. Let's put women or men má jẹ́ ká fi sentiment ti pé obìnrin ni kò yẹ kó ń bully ọkùnrin kò yẹ fún bully you understand me but all these things started ta ló teach wọn ta ló train wọn these people were being torí ẹ̀ charity ni wọ́n sọ pé begin at home they follow somebody they are product of Esabod okay so they are product of Esabod mo gbọ́dọ̀ mọ̀ pé nínú ayé tá wà báyìí sí mo rí àwọn èèyàn míì sí tó jẹ́ pé wọ́n ti fẹ́ jọ mí yes even nínú industry tó jẹ́ pé they want to tán bá ti ṣe nǹkan wọ́n fẹ́ máa jáde láti máa ṣe bí Auto Bola ṣe láti máa speak fáwọn èèyàn that's respect also to show that in tó bá ń ṣe some people who follow you who admire you they want to do the way you are doing because they admire you tó bá ṣe pé o ṣe wrong wọ́n á tẹ̀lé ẹ bẹ́ẹ̀ bó jẹ́ pé o ṣe bad wọ́n á tẹ̀lé ẹ bẹ́ẹ̀ because they admire you you understand me àwọn bad things ó ti ṣe he pick it from somewhere but nínú bad tó ṣe náà good wà ńbẹ̀ o exposing some people irú èyí tó ṣe ní ti Fọlá yẹn wọ́n kàn ṣe kọjá àyè ni wọ́n ṣe kọjá àyè wọ́n dẹ̀ ń gbẹ́jọ́ wá fún náà ni ẹnìkan ní it is a lie madam Soji just have bad mouth in this Facebook ní gbogbo èèyàn tó wà lórí Facebook ta ló ní bad mouth ta ló wicked jù if you know tell me anybody tó wicked jù ṣé rí ọmọ tí ẹ̀yà bá ti jọ ẹ̀yà ló máa jọ tí èèyàn bá ti train èèyàn ọmọ tó bá ti bí báyìí ó máa dáa jù ẹ́ lọ ní one way or the other because Ọlọ́run fún ní gift ẹ̀ ìwọ tún wá sow sínú ayé ẹ̀ then double portion of that in lóní he learn it from Esabod ebi tó bá ti bad nínú ayé Sọjí he learn it from Esabod àwọn wọn jọ lé ṣó ti yé ẹbẹ yẹn ibi tó bá ti bad nínú ẹ̀ but nínú nǹkan tó sì ń ṣe àwọn nǹkan míì wà tó sì dára ṣùgbọ́n despite pé nǹkan míì tó bá ṣe bad there is a way the activities tó bá ṣe tó bá bad àti bó bá ṣe tí ò dáa ó ní bó ṣe lè treat ẹ̀ tó dẹ̀ máa settle tí ò dẹ̀ ní í wáyé mọ́ apart from going to the place and to do physical attack launch a physical attack on somebody is very wrong they be launching that physical attack on each other it's not good. Okay? There's no power. There's nobody that is above the law. There's no power. Bó ṣe lóhùn lágbára tó kò lè above the law of that country. To really take it serious. Tí ó sì pé àwọn kan wà London tó pé a máa sọ pé a máa parí lábẹ́lẹ̀ kò ní lè ṣeéṣe. Are you getting what I'm saying? So, I'm not saying gbogbo nǹkan tó ṣe ló bad, gbogbo nǹkan tó ṣe ló worse àbí ló bad. There's good thing nínú àwọn kan díẹ̀díẹ̀ tó bá ṣe but bad náà pọ̀ ńbẹ̀ náà but there is a way we can treat the case tí ó máa fi stop. Like èmi àwọn èèyàn máa sọ pé ní ànágbà tí mo ṣe ṣàtìyẹn wọ́n ní maybe àwọn èèyàn tí ò understand nǹkan tó ṣẹlẹ̀ sí mi wọ́n ní àṣẹ ló kàn ń bully innocent people lé mi
mi bully wọn but later tí mo wá ṣàlàyé you know that is why people that's why àwọn èèyàn ṣe realize you understand me like èmi you understand me but despite that àwọn èèyàn gan tí mo sọ pé wọ́n bully àbí àwọn èèyàn tó ṣe burúkú fún mi yẹn mélòó làwọn èèyàn ti bully nínú wọn tí mi ò speak fún wọn rí gbogbo wọn náà tí wọ́n ti àwọn tí mo sọ pé wọ́n ṣe burúkú fún mi ní Nàìjíríà yẹn gbogbo pápátá tó ti bully ní bíbáyìí tó wá tún fẹ́ gbé wọn láti bully wọn I speak for some of them àbí majority àbí gbogbo wọn that is it. torí sì ó bìtà pé òun ò mọ̀kàn tèmi ṣe rí tèmi fi ń bú òun mi ò bú I don't want abuse Soji. Yes. My page. So, they said after 5 days, it should go down. There's nothing here. This is just to support that. They'll be fine anyway. So that is that. And then they asked me to take to go and take paracetamol or cocodamol or just painkiller. So, but obviously, I want to pass it to one law. And to see Lemi to launch attack. Timo lost the they were launch attack by she was arrested and then she's going to be charged for GBH. Facebook whatever anybody said to you on Facebook. It's a criminal offense. See my bread. I give you bread. This is a well-organized, civilized country. It's a slide form. Everybody will be heard. I see. Nigeria Blue Band. Whether you are a criminal for Canada. You have your rights under the law. If whatever I'm doing here, you are not pleased with it, go to the police. But don't turn it to, no, you can't do that. Correct. You cannot do that. So Ben. Because in Yari has a president, more than half money. I have so many letters of people that have threatening me on Facebook saying things, you cannot do a jack shit. You can't. I'm not good. One. The secondly, team back for what number in Lamb. I between a minimum mulo. See, to Jari, our JB. Who makes sense. So, I don't want to run for nothing to suffer. Follow parties of anybody. I do not common on Nigeria. Name Mama Safun. I don't no. But I do follow along. Okay. We create awareness. We intervene when we are meant to intervene. We have saved so many people's lives on this our page here. We have saved many people's life here on this page. The reason why I told you was two things in it. Oh, Canada, our home, our chosen land, the true north, strong, diverse, and free. Oh, Canada, we stand for diversity. Ṣé rí pé wọ́n tún kí ìlú mi báyìí Canada, God bless you. Wọ́n ní kí n remember you make Simon soon. Remember to evangelize soon. Please evangelize. Because according to what she said, that means she actually damaged my car as well, which that one will be taken up with her as well. She damaged my car. There's camera. See, this place, camera bomb. People come back here, camera look
how many camera like 1, 2, mẹ́ta. Camera one day. So mi ò lè ẹnì kan sọ pé àsọjú ọba ń gbé wá lóòrùn pa ṣe kíní kan sìn wọn mú àti mo jáde ìgbà tí mo wọlé òun náà tó jáde tó wọlé lórí báyìí ní mo bẹ́ẹ̀ bọ́ ṣe ń lọ bó ṣe ń bọ̀ mi báyìí ó ti so mi ò dé I don't live a hidden life. A lot of people know where I live. A lot of people. You see, even somebody under his platform yesterday, this morning say, orúkọ ẹni yẹn ń jẹ́ Akínyẹmí Adéyẹmí. Only brother Soji, Auto Bola was supporting you. And the terrorists ni woman yẹn, and gbogbo wọn ṣe tó fẹ́ máa ṣe nìyẹn to terrorize people. You don't tell me. Ó yẹ kó kọ́ọ̀bù wọn. A tún sọ wọ́n ní pé káwa ni ká má bàa. Àwa méjì ló fi àdírẹ́sì wa hàn nígbà yẹn. Àdírẹ́sì ni àti Fúnbalẹ̀ ní Tòkunbọ̀ fi hàn nígbà yẹn. Ó lè sọ pé tó tún pẹ́sì náà pé òun gbé àsìkò bọ̀ London tẹ́ bá rántí nígbà tó ṣe gbọ́ ẹ̀. So òun náà àwọn ọlọ́pàá ń wá. Àwọn ọlọ́pàá ń wá mẹ́ta yìí. And anytime any day tó bá wá sí UK bí, she is going to be arrested and questioned. Ah, ó ga o. She is going to be arrested and questioned. Eh? So it's a mistake for accepting some Nigerians. Excuse me. It's a mistake for people to give some people good kinini ìlú abroad. You can't. What Mr. Body gan tí mo lọ sílẹ̀ sí mi lọ bá jà gan self gan. Mo jẹ́ balọ̀ ọlọ́pàá torí ẹ̀. Pé mo kàn lọ sílẹ̀ lásán mi o. Mi lọ sọ pé mo fẹ́ lọ lu mo fẹ́ ṣe anything o. Kò dẹ̀ sùn sí nígbà yẹn o. Mo jẹ́ balọ̀ lórí ẹ̀. Ìwọ wá síbí. Ó tún wá mú. Màá fi kíní tó mú àrùn yìí o. Mo ti mú sàlẹ̀ ẹsẹ̀. Màá dẹ̀ fi kíní yẹn hàn mí lọ́dọ̀. Ó mú kíní yẹn lọ sọ́dọ̀ bísí náà. Ẹ má bú anybody ní o. Ẹ má bú yẹn nígbà yìí. Alájà olóko Rashida please. Ẹ má bú anybody nígbà yìí. Ẹ má bú anybody ṣe gbọ́. Ma delete comment. I'm not going to block you. I'm not going to block you. But I will just delete that comment. Ẹ má bú ẹnikẹ́ni nígbà yìí. Only problem ni. Only serious problem. Only serious problem. You know, you are depressed. Yes, the lady, she's depressed. You see, those men, Larry Tediba now cause a lot of problem on this issue. But do you know what? Nobody will talk about them. The one who cause and will bring any depression, a lot of things. When you saw wrong, you understand me? Ó wà depressed. Wọnú. Because tó bá jẹ́ pé ó wà pẹ̀lú ọkọ, àbí tó jẹ́ pé wọn àtọkọ ẹ̀ máa ní communication, tẹ́ pé they talk there in good time. A wò pé gbogbo àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ ẹ má mà dáhùn o. Ṣáwo ti tèmi má bínú díà. A kú rẹ̀ dáhùn. Ìyẹn lásán. A lọ́kọ mi ní kí n má dá yín lóhùn. Ọkọ mi ní kí n má wòran. That alone will settle many problems. So these men, they causing a lot of problems. Larry Tediba also caused this problem. Èèyàn á bí ọmọ kò ń ṣe ọkàn bó tiẹ̀ jẹ́ ọkàn. You now live there, you live there with depression, with frustration. Anyway, ó ti rí pé mo fẹ́ jó láàárọ̀ mi ìlú àárọ̀ Monday lélẹ̀. Olùkọ́ ló ti máa sọ̀gbọ̀ depression ò ṣe ẹ̀. A lọ ṣe depression, a lọ ṣe síbò mí ni. Ṣé bí báyìí yàtọ̀? Mo bẹ́ jẹ́ kí n wá ìdájọ́ fún ìkẹrẹ yìí. Nígbà tó lọ sọ́lọ́ bísí nílé yìí, this is when she went to business. Ẹ̀bà gbogbo ẹmu kọ́ọ̀tì máa yẹn. Gbogbo ẹmu kọ́ọ̀tì máa yẹn. Ẹ jẹ́ kí n fi hàn yín kí ẹ kọ́kọ́ wò yẹn náà. Ẹ kọ́kọ́ fi hàn yín. No. The same. Hold on. The same way bó ṣe ṣe lálẹ́ àná yẹn gẹ́rẹ́ ló ṣe ṣe nítorí ẹ̀yìn tó kó wá sí bí náà ló kó lọ sí ọ̀dọ̀ bí sí níjọ yẹn máa fi kíní àwọn yẹn sèyí. Èmi ló mú bẹ́ẹ̀ tó àná láìsọ ọmọ kékeré òun mú bẹ́ẹ̀lì sí ọkùnrin bẹ́ẹ̀lì sí wá fi kíní bẹ́ẹ̀lì sí òfin gbá mi lọ́wọ́ òfin ṣe ní ìṣẹ́ lọ́wọ́ báyìí wọ́n fún ẹlẹ́gùn wá fi nà mí báyìí ni. Oúnjẹ tán tí mo wà bẹ́ẹ̀ lé ẹ̀ wò December 3rd of December ló lọ sí ilé ibi sí 3rd of December lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó lọ kalẹ̀ nígbà yẹn ẹ̀ wò.
person tó gbé wá síbẹ̀ yẹn náà ló gbé wá sí ibi báyìí ní alẹ́ àná mo ń bọ̀ mo fẹ́ mú kankan bẹ̀ ni o nínú fídíò yẹn ni o ẹ má fi. I'm trying to get something from this video similar to what I saw or what happened yesterday. Where I want you to make more arrest at the driver yìí. Mo fẹ́ wo ojú driver yẹn tó gbé wá lánàá. The same vehicle yẹn náà ló gbé wá lánàá yẹn. The same vehicle yìí ni. The same white vehicle ló gbé wá lálẹ́ àná. So I think more arrests will be made. I gave bread. Blue band. Money Canada too. Meat Nigeria no pick me. I been patronize you know Nigeria. Nigeria. This is not Nigeria. This is not Nigeria. Ìlú òfin la wà. Tẹ́ bá ṣe wà lọ fẹjọ́ ẹni ẹ̀sùn ọlọ́pàá. Then wà fún ikú lẹ́sọ̀wọ́ wọn. Nítorí bá ti ní kò ṣe, òun ló máa ṣe. O ò lè ṣe kọjá nǹkan tí wọ́n ní kò tán ló tán ní kò ṣe. If you do more than that, then you are putting yourself in trouble. Kò ní wọn ṣe dáadáa ń ṣe báyìí ó bọ́ mọ̀ mi ní ṣé o sọ ẹ̀fọ́ ó ń bọ́ mi náà. Wọ́n dẹ̀ ní kó kúrò ní Facebook. Òfin ààrẹ sọ oníwọ́n ní kó kúrò ní Facebook. Oníwọ́n ní kó lọ ṣe resolution or whatever. But onínú olùfẹ́ àti kí ni ìwọ ló kan ní lápá ìwọ ni kí n kàn ga àwọn ọmọ ewé. It don't make sense. But you know ṣe kí ni. Olúṣọlá Òjó ẹjẹ ń block Olúṣọlá Òjó off ìbá fún pẹ̀lú Bísí ìyẹn ò kàn ṣòro pé yẹn nífẹ̀ẹ́ mi ìyẹn ò nífẹ̀ẹ́ dènù and you finish your food. To block Olúṣọlá Òjó yẹn ẹ jẹ́ kí n tọ́ mi bá náà kí n máa sún nǹkan tó ń ṣe mí bá náà. Yes, I'm not gonna so that I can see what's going on the page. It'll be easier for me to block anybody blockable here. Now, so there will be
tó ṣe lánàá nìyẹn nígbà tí tọ́lọ́pàá fẹ́ẹ́ dé tó ń pariwo ìṣeré bí mi ìṣeré nìkan àwọn ẹ̀kan rẹ̀ nígbà pé ìwọ yìí àánú ó ti jẹ́ tọ́mẹ̀ gbogbo kọ́mẹ̀ntì orí ṣòwò ẹ̀ pápátá gbọ́ ni mo gbé jẹ́ yẹn gbogbo ẹ̀ pátá ni mo gbé ó dẹ̀ pèsè ó pèsè yẹn ní ó ní bísí come out. Jẹ́sí bẹ́ẹ̀ làwọn fẹ́ fi hàn kọ́ ẹ̀yìn nínú àwọn fídíò yẹn àwọn ẹ̀ máa lọ mú kíní stick yẹn wá fún mi sìn mo fẹ́ fi hàn kọ́ ẹ̀yìn nínú fídíò yìí I will now go and bring the stick for you to have a look. The stick. Ẹgbẹ́rẹ́ yẹn sì ara àwọn nǹkan tí mo fọ́lọ́pàá lẹ́la rẹ̀ lélẹ̀ ó ní òtóun máa rí ẹni yẹn òun máa pa òun máa ṣe kí ni òun máa pa ẹ̀gbọ́n ẹ̀tọ́ tó bá ẹ̀gbọ́n ìlẹ̀ ṣàfẹ́. Náà mo fẹ́ fi kankan nínú sóò yẹn ẹ jẹ́ kí n fi kéèyàn ẹ̀ sìn mo fẹ́ fi igi tó mú dání tó mú. Yes, ẹ wò ó. You understand? All this problem tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá yẹn kí ló máa ṣẹlẹ̀ kí ló fẹ́ settle ẹ̀ fún wọn all this problem ṣé bó ṣe bá máa lọ rèé. Iṣẹ́ tí oníkálukú gbà yìí tó jẹ́ pé wọ́n gbà bóyá advice tèmi lè fún Sọjí ni wípé Sọjí should go and open like kó lọ gba license lórí like bó tó bá jẹ́ pé ó fẹ́ dàbí activist woman rights activist you want to be speaking for people. But it's going to be on the truth, nothing but the truth. You understand me? And he has to have a board. Ó máa ní board. A ní àwọn tó máa lè pé into order pé okay, eléyìí ni kò sọ, eléyìí ni kò má sọ. Tó bá ti sọ kan, tó bá wrong gan, tó má bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ kó sọ pé òun sorry. You understand me? Because àwọn nǹkan kan náà wà nísìnyí tó yẹ pé kò ṣe má sọ. Nínú nǹkan táwọn èèyàn ń ṣe nínú ayé ń sìn téèyàn bá pẹnu ẹ̀ mọ́ ẹni tó bá pẹnu ẹ̀ mọ́ the destiny will be shut down. That is it. Jẹ́ n fi wọ́n ní kò síṣẹ́ Nàìjíríà wọ́n ní to say it's June 12 wọ́n ní wọ́n declare ní as holiday. wá tó mú lọ sọ́dọ̀ Bísí. Wọ́n ní they declare today as a jẹ́ n play music. Bóyá kó ní àwọn group board of kìíní tó yẹ pé iṣẹ́ tó ń ṣe náà good one iṣẹ́ wà nínú ire wà nínú àwọn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ni. Dispense supplements virtual. Kẹ́ ń gbọ́
torí gbogbo wọn tó ń sọ̀rọ̀ ẹni wọ́n ní gift kí gbogbo wọn lọ gba lancet tó fẹ́ gba lancet kí sorry serious kí lorúkọ ẹ̀ Sọjí kó gba lancet human rights activist oníkọ́kọ́ ló máa wà ó máa ní board wọ́n ní board yes kó gba lancet human rights activist like a small court and he presents it on Facebook just like wọ́n ṣe ṣe náà ní Nigeria. I think it's allowed also in London. You can have it. Then you have a board. You have some people in that kò ní jẹ́ decision will not be for you alone. So some people can copy you when you say something wrong. You sit down together. You can be the presenter, but some people also they can be, you agree on what you are going to discuss to the level you are going to get to where you are not going to step into. So you have the gifts. You want to be speaking for people. So kó má bàa máa jẹ̀bi. And you don't cause anybody tí ó bá ti ṣe. You don't fight the person. Okay? You are doing a great job in some area. Very, very great job. You understand? That's my advice for Soji. Because when you are speaking the truth at times also, you want to save some lives, Satan and some enemy who want those ones to be in bondage, there's nothing they cannot do. I know one who want to be like a thug, like they are sending Wonu actually, that's what they want to be using Wonu to do. If Wonu will be getting money, little, by doing that for some people, you understand me? So, and I for me, I know very quite all right, it's not good for her. And it's not going to be good for her, even now and in future, okay? So that's my advice for you. My advice for you. That's my advice for you. Have a committee, they might just share it together, that you can also, if they want to wage war against you, they will stand by you also to wage war against those people. Okay? Make it, but don't go after people who don't offend you. Then you forget and you forgive anybody to bá ti share. You don't measure, you are bitter, you forget about those ones. You take it now legally and professionally, okay? And you have to be together with whatever your job was. So, because there's a great job, you are doing some things. You are, in fact, investigate journalists because you know the system to investigate people, to record people. You are talented. People may count it like, oh, everything is rubbish. No, it's not. Everything is not rubbish, okay? It's a good job. I see some talent in what you are doing. So, and when your talent, before you use it also, use it in a good way, And people too, to mama affects negatively, they will not like your, even if it's a talent to show, so what's your journey? And Lisa Anjorin, Lisa Anjorin, you need apology to say that ọmọ yẹn kò ní kú wá sọ padà, and for ọmọ yẹn gangan, you apologize for that ọmọ yẹn, pé you are sorry for the baby alone ni o. Ó ti yé bẹ́yẹn, ìwọ ẹ̀yin yòókù adult nìyí, ìṣẹ̀dá ọmọ yẹn tó jẹ́ ìkókó tó jẹ́ innocent àti àwọn you say and àwọn tó bínú ní lórí ọ̀rọ̀ ọmọ náà, just to say sorry. Ó tán, jẹ́ ká gbọ́ kí wà. Monday ní kò síṣẹ́, but mo ní program. Ìjẹ́ wà bí òṣìṣẹ́. Ìjẹ́ oríṣiríṣi là ń ṣe.
ẹ tẹ lọ́ọ̀bù síbí. Ẹyọ gbà mí sí o. Àwọn tó ti ń lu fújì láti jọrí. Lápáyé àyíṣàyà ayé àjíwèrè. Kọ́tà wà lórí fújì ti sẹ́yìn. And sorry, I remember something. When you register that, your organization, the people, the board of people, is compulsory. Kò jẹ́ àwọn tó bá wà ní fracas o. And it's not compulsory for people to know them. And at time, if they want to call into the show when you are having the show, they should have code. You understand me? Lawyer so and so. They may not be lawyer. Legal mean practitioner lawyer. Lawyer so and so. Lawyer so and so. Lawyer so and so. Lawyer so and so. You understand me? Then it's not compulsory for people to know them all. And then it will be registered. Okay? So when people are bringing their matter to you, thank God you are doing your business yourself. You can register the business also. And you are a citizen. I think you are a England, Abby? Yeah, you are a citizen of that country. So try, register, have a board. Okay? Those who hate cheating, I know you always of recent, you speak for people tí àwọn ọkùnrin fẹ́ máa báyé wọn jẹ́. You can also speak for obìnrin. Àbí ọkùnrin náà tí obìnrin fẹ́ báyé ẹ̀ jẹ́. It's not based on the women alone, okay? Just based on the truth and register it. Have your organization. Okay? They can call those people tẹ́ bá jọjọ ń ṣe. Don't use riffraff àwọn tó wà lórí Facebook tó wẹ̀ gbé they be telling you nǹkan tá a sọ ní meeting rèé o. Nǹkan tá a sọ lénìí rèé o bẹ́ẹ̀ ṣe ń ṣe fúnra yín. No. Make it serious. A business. And you can help life. And it can grow also for future. Better than the way I say it now. Write it down. Okay? So, kò ń ṣe àwọn èèyàn tó bá wà lórí Facebook máa sọ pé akúra wọn sí yúkìní tó máa bá ẹ fọ́. Mọ̀ dájúdájú pé all the people on this Facebook tó ń bá bára wọn ṣeré lẹ́ni, there is none of them that want goodness of themselves. Gbogbo wọn pátá tí bẹ́ẹ̀ bá kàn ti jẹ́ kán yí báyìí kò sẹ́ni kankan tó wá èrè fún ara wọn. Everybody are just going around to pepper each other. Okay? I'm not talking about those ones, no. So, few things tí o ti ṣe to speak and to make some life, tó bá fẹ́ rubbish, tó bá fẹ́ bring down, to revive them. It's also good, okay? You are my brother, eh? Bá mi tọ́jú àbúrò mi tó wà lọ́dọ̀ ẹ o. Àbúrò mi tó wà ní Italy. Ọba Adémọ́lá. Peace and love, okay? But if you can forgive and let tẹ́ bá lè settle kí gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ káàkiri àti àwọn tó ń bẹ̀ yín láti Nàìjíríà pé ló máa attack àwọn èèyàn mọ́lé, I think it will help everybody. Okay? Charity begins at home. Ìlú tó wà yẹn bó ṣe represent ẹ̀ náà, it matters, eh? Ẹ ti sọ London di bí ìlú agbèrò. Àbí Ìdúmọ̀tà gan Oṣòdì gan ó wà organize ju London lọ lọ́dọ̀ àwọn blacks
being Nigerians, let us represent our vicinity and our country good. Be a good ambassador. Okay? Thank you. Me boo Soji. Soji, I had it. That's some padà wá ṣe lé. Bó ṣe jẹ́ nìyẹn. Mi bú ọ. Àwọn tó bá lù fún jìlá náà yí oore. Àyèrè mú mi rọrùn wáyé. Káwọ́ àmì inú. Sàkálà ìpàdé wà lọ́wọ́. Fúfú jìlá wà. Àkàrìndé mi lọ. Làkàrà owó èrì yà. Àjàdí làwà lè wẹ́kọ̀. Kí bó bá mi sọ̀rọ̀. Àbí kí n máa bí orin ni. Torí ẹ̀jẹ̀ lọ́ọ̀fù ti bí ni. Happy day, thank you. Ọjọ́ Bọ́lá mo dá inú. Ayọ̀ ọba. Ayọ̀ ọba. Love you too. Afẹ́fẹ́ láti pín ẹ̀ẹ́dẹ̀, orí ìsáré rẹ̀ ti yí dáadáa. Àìlákọ̀ọ́lù ń tì bàbá látíká. Kẹ́kẹ́ ń bá àmì ìwà ẹni ojú. Àdìyó máa ká ògìdọ̀ ló rà jù. Àìdẹ́rà yìí ni ìbòmú lẹ́nu. Àkọ́ní àmọ́ ní ìyàmí ọdún. Ìyọ̀dá sọ̀rọ̀ ọ̀rọ̀ àti ìwé ńlá rẹ̀. Ọ̀bẹ wà yìí àti fáǹsì mi ọ̀là máa dé òòrùn. Àti kàbákà ní ìrọ̀lá ọjà ó. Àti sàkárì ìyáwó mi máa ń fò. Èmi ọba fújì ló máa kí ni o. Ṣé wàá ní ọtí mi? Àkọ́dé lẹ́gùn wá rè káyé ń bẹ̀ o. Ẹ̀yin tó ń bọ̀ lẹ́yìn pẹ́ kára wájú. Ara wájú ò ní ìrẹ̀lẹ̀ o. À ń ṣe fújì yìí làbí lọ́wọ́ lọ́wọ́. À ń ṣe fújì yìí làbí lọ́wọ́. Ìta ti ní kó má bàjẹ́ kó máa pọ̀ sí Ọlọ́run. Màláíkà lẹ́yìn Àyìndé o. Àbí o. Ọ̀rọ̀ yìí o. Yes. Yasi. Tọ́ba ti jẹ́ preach lọ́sùn lọ́dẹ̀ jẹ́ ìṣòwò.
sí. Ìlànà ìlànà tó wọ́n tó wọ́n kọ́. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa wà ní ọ̀rọ̀ yìí ó. A nífẹ̀ẹ́ sí kòkó ike. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa wà ní ọ̀rọ̀ yìí ó. A ní wọn kàrà wáyé. Àtúndà wípé bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Ah, ó ti ṣe. Auto Bola dance for us. Láàárọ̀ ọmọdé fowó oúnjẹ ránṣẹ́. Ẹ jẹ́ torí Ọlọ́run. Olówó torí ẹ̀mí mo lọ́lọ́run ṣe ṣe olówó fún mi. Bẹ́ẹ̀ni. Mo ti jó fún yín láàárọ̀ Monday. Ṣẹ́ẹ̀kì tí wọ́n fún mi yẹ kò tí ì clear. Ẹjọ́ clear. Kí wá sọ̀dọ̀ sí kámẹ́rà. Ẹjọ́ ṣe gbọ́. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni. Fine boy looking good. Mama in love. Àti dé. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ wa má sí lọ́ọ̀fù la fi dálé ayé. Bíbélì tèmi ń gbé ìfẹ́ ló sọ fún mi. Èyí tí mo ìṣe náà sí ṣó ti yé yín and it's good. We must love. Love. Love is sweet. When you are with your husband. When you have a right man. That is, and I don't have a wrong person. But I met some wrong people that they don't want good thing for me, but ìjọba ọ̀run dà fagbára wo àwọn tó lágbára ló máa ń gbà pẹ̀lú ipá. Ní tí mo ti fẹ́ sọ láàárọ̀ yìí tí mo tún fẹ́ sọ kí n tó máa lọ. Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, èmi ò kì í ṣe obìnrin tó máa ń ṣe ẹni tó bá ti bímọ fún ọkọ mi. Ṣó ti yé yín? Mo serious. Bọ̀ mi ìfẹ́ àwọn ọmọkùnrin tó ti dàgbà obìnrin ni ẹni tó bá bí obìnrin fọ́kọ mi tó bá dẹ̀ fẹ́ kí n adopt ẹ̀ kó wà lórí Canada kó wà ní Canada ẹni tó bá ti bímọ fọ́kọ mi bring them. I will adopt them and I will put them on our name and they will be in Canada and they will be schooling here. Okay? Mi ìṣeré o. Àmì only God will strengthen you. Thank you. Ẹni tó bá bímọ fọ́kọ mi. Ó ti yé. As a minister of God. Mi ò sọ lẹ́yìn sí anybody tí wọ́n bẹ̀rẹ̀ sí jáde o. Ẹ̀rọ ìsinmi lọ ṣe ti rí. Me too, I have right to have some children, to adopt. Ọmọ mi ò gbúdọ̀ jẹ ọkọ yóò ti yé mẹ́rin. Tó bá bí ọmọ fún Auto Beauty, yes. Tó bá bí ọmọ fún ọkọ mi. Tí ọmọ yẹn ṣì wà ní tí ò tí kọjá 10, 12 àtọkùnrin àtobìnrin at least mo lè adopt 5 lára àwọn mistakes tí ọkọ mi tó ti ṣe but mistake miracle ni. I'm not joking. I will adopt them. They will stay in Canada. And Sarah also will be a sister to them, senior one. Mi tí fẹ́ tó Sarah àbí tó ti ju Sarah lọ. I tell you, I know they flatter anybody. It's also one of those things. Mi ò kúrò 5 bójú bẹ́ẹ̀ lọ so far tí wọ́n bá máa dẹ̀ tí bàbá wọn máa support owó
But on my name, I will adopt them. They will come to Canada. You talk about Nigeria and you could show other country. Their father will be supporting money. I have right to adopt. And I want to if adopt here. Àwọn mistake tí ọkọ mi ti ṣe tó bá bímọ fún ọkọ mi. Tọ́mọ ẹ̀ jẹ́ citizen Nigeria tó dẹ̀ fẹ́ kó wá tó jẹ́ ti Canada. Don't say pé ó máa bẹ jàjàrógún. Ìwọ má bẹ̀ mí, mo ti ṣe rí o. Láti sọ pé bóyá I will do this for somebody later wọ́n bẹ̀rẹ̀ sí bá mi jàjàrógún. Mi ṣe léyìí o. Tó bá mi jàjàrógún ṣe mọ̀ pé gbogbo ojú ayé ló ń wò yín. Wọ́n á sọ wọ́n á ṣe ṣíọ̀ fún yín o. Pé bí wọ́n á ṣe Ọlọ́run gbọ́ mo mọ̀ pé àwọn ayé á ṣe ṣíọ̀ fún yín. Àwọn ọ̀run gan á ṣe ṣíọ̀ fún ẹ̀dá bẹ́ẹ̀ tí n bá ṣe dáadáa padà fún tó bá padà wá ṣe burúkú fún mi. But when you bá ní ọmọ fún ọkọ mi, ọmọ 5 kì í ṣe nìkan o. I will take them and I will be taking care of them. Wọ́n lè ní bóyá mo ń ṣeré mi ò fọ́ ní o. I receive it, a message, that message today, overnight. Èyí tó bá dẹ̀ ti jẹ́ citizen, tó bá jẹ́ citizen ìlú kan, you want to be close to me. Don't close to me because you want to exploit me. Don't close to me because he's selling car, you want to get things for me. If you are close to me because you want to get it, tó bá ti dàgbà yẹn. Tẹ́ bá yín tẹ́ dàgbà yẹn, tẹ́ bá close mọ́ mi tó pé ẹ fẹ́ mo lè ṣe dáadáa fún yín àbí mo lè gbó àbí máa rólò mi. I'm not going to be your friend. When you are close to me, just because you love me, just also to help my business or to help me also, I will love you more than you expect. But those who are still growing, tó dẹ̀ yẹ pé wọn ò ní access sí bàbá wọn, àbí tí bàbá wọn neglect, tó bá ti ṣe díẹ̀ ni tó bá ti jẹ́ ọmọ wọn, èmi máa adult wọn máa gbé ní Canada, they be ọmọ orúkọ náà no wọn máa jẹ́, but our adult then they be in Canada, as citizens of Canada. I will do that. Come on, say pé wọ́n fẹ́ ẹnìkan láti okay, but that's èmi gba message yẹn overnight, okay? I'm not joking. Tó bá pé mẹ́wàá gan mi lè adult ọmọ mẹ́wàá, except by pé supporting will be coming from other places like the father or the mother also. But láti jẹ́ Canada ìkan wà sí ìkan dẹ̀ ní good education and moral àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá mú ọmọ mi lágbára Ọlọ́run ní bá wa jẹ́ mọ́ lọ́wọ́. The baby God has given unto me, that my daughter. Okay? Wọ́n lè sọ pé ní síbá olè ṣe máa lóun fẹ́ àdọ́tọ̀ ọmọ mẹ́fà tí ó dẹ̀ kò gbọ́ sọ̀rọ̀ ọtọ́ mi, wọ́n lè máa sọ kò disturb any relationship pẹ̀lú any other person. But ọkọ ni wọ́n sọ. Àwọn iṣẹ́ lára iṣẹ́ tí a pè mí sí náà nìyẹn. Lára iṣẹ́ tí a pè mí sí ni for me to have my peace, also for me to enjoy my life. And for me to enjoy ogún mi àti ọkọ àti gbogbo tọ́lọ́run. Ara it's part of my fulfillment. And I'm not joking, and I'm not using to do that to flatter anybody or láti máa sọ pé bóyá mo fẹ́ máa kàn ṣẹ̀fẹ̀ yẹn mọ̀ pé wọ́n máa ní ọ̀ serious wọ́n lè ní ẹnìkan lè jáde ní kiri kan sick for it. I'm not sick o. Ẹni máa fi sick lọ mi ló máa sick o. Àmọ́ ò kì í fẹ́ gbọ́ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you very much. Ìwọ tó bá ti ní ìwọ tó bá nírú nǹkan tí mo sọ yìí, tó bá wà nírú category nǹkan tí mo sọ yìí, tó bá jẹ́ pé irú wọnú àbí láre tẹríba yẹn, tó bá fẹ́ ẹnìkan legally tó yẹ pé irú ẹni tó wà yẹn tó yẹ pé ó ní ìwé ó ṣe, you can make tó dẹ̀ bí ọmọ púpọ̀ yẹn. People don't know. That's why they are causing problem for themselves. They scatter home. Gbogbo àwọn ilé kele má bele ṣe kó má bá ṣe. You understand me? When there is love, you see,
other one tó bá wà òkè yẹn bó jẹ́ ìwé nìkan ní á fi help tí ò ní bó jẹ́ ó nìkan ní á fi help tí ò ní you are helping each other but gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tábẹ̀rẹ̀ sí ń ṣe yẹ kiri yẹn you just be wise up please okay wise up okay mi ò sọ àwọn tó ṣe fẹ́ lọ gba fọ́ọ̀mù tó fẹ́ lọ wọbẹ̀ tó fẹ́ ṣe kankan mẹ́yàn but mo serious nǹkan tí mò ń sọ ọlọ́gbọ́n ló máa yé o ẹnìkan ní orthocity God bless you mom and you too thank you very much okay mi ò purọ́ when you love me you love my dog okay ẹ olólùfẹ́ tèmi bye for now ẹ ṣe jẹ́jẹ́ o ẹ wá àlàáfíà Jerusalem tó bá ti wá yóò ṣe rere. ẹnìkan ní please is only your husband children yes ẹnìkan ní please is only your husband children tí n bá ti ṣe bóyá 5 fún husband mi tó bá sọ pé ká ṣe fíò lára àwọn náà fún yàn yẹn we can start from there ká ṣe you understand me ní àti ìgbà wo ló jáde January ọdún ìkọdà àbí February wọ́n gbé lọ́kàn sí ẹṣẹ́ mọ̀ pé gbogbo àwọn citizen no gbogbo àwọn students tó yẹ pé wọ́n wà nílùú tí wọ́n ń study tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò fún wọn ní permanent resident wọ́n máa fún wọn visa all those things all of them àti parents wọn they gave them all of them permanent residents God bless Canada torí ẹnu la ṣe ń sọ pé ká gbàdúrà but don't abuse any opportunities Ọlọ́run bá ti fún ẹ lójoojúmọ́ those of you in abroad also and a lot of people abuse their opportunity. ẹnìkan ní I love the new Auto Bola thank you ma thank you very much tó bá ti jẹ́ ọmọ ọkọ mi bring it but don't má bá mi jàjà orogún o má bá mi jàjà orogún pé orogún ẹ̀ ni olóṣèlú báyìí kò fẹ́ èmi I'm sent to help you I'm not sent to help you drag anything o okay and I'm not a fool o but tí Ọlọ́run bá ti pè é sí àwọn iṣẹ́ kan people see you like at time like a fool I'm not o. ọmọ 5 nínú ilé mi báyìí àwọn ẹlòmíì ní ọmọ 7 ọmọ 5 èmi àtọmọ mi nínú ilé nìkan náà ni ìgbà míì tí mi bá lọ bí iṣẹ́ báyìí sí màmá wí pé kọ́mọdé wà nínú ilé you understand kí n ti gbọ́mọ lọ school kí n ti dọ́pọ̀ kí n ṣe you understand me especially in Canada that one alone is also iṣẹ́ ni do that I do that for my husband tabadẹ ti ṣe yẹn tán we start from there a tún lè ṣe fún kì í ṣe ilé mi nìkan ṣùgbọ́n your ministry started from your home so if I say it's part of caring for children also part of my ministry also I have to start from my home so we are going to hammer is extend the sita okay a lot of people ló ń wọ a lot of opportunity ló máa ń wà tẹ́ pé but nígbà táwọn èèyàn bá nífẹ̀ẹ́ ara wọn èmi ò ń ṣe ẹni tó máa jẹ́ ọmọ Nàìjíríà tó máa rí àwọn kọ̀ọ̀kan tó máa dà fún yàn ọ ẹni tó bá ti bímọ kọ̀ọ̀kan tó bá ti jọkọ̀ mi lónìí tó bá neglect yẹ tọmọ yóò dẹ̀ tí ìwọ 10 tí ò tí wọ 12 years tó ìwà ń dàbẹ̀ yẹn tó ń dà cob torí ọmọ tó bá ti di wọ teenager kò ṣe é train mọ́ ìwà oníwà ló máa wù ń gbọ́ ọmọ tó ìṣe cob tó máa gbọ́rọ̀ Ọlọ́run tó máa ṣiṣẹ́ tó máa iṣẹ́ ọmọ tó ti ọwọ́ ẹ̀ ti wọná tọwọ́ ẹ̀ tó ti jẹ́ criminal tó ti jẹ́ oríṣiríṣi nǹkan náà ti wọ̀ àwọn ọmọ tó ṣe ń grow tẹ́ pé and you no regret it the word of God we teach ourselves we train the children with the word of God and also charity begins at home ó ṣe ilé mi ó ṣe ilé tí ọkùnrin àbẹ́ anybody kàn wọ ẹni àwọ̀ yàtọ̀ sí ẹ̀mí mímọ́ no ilé mi ò ń ṣe ilé tá a máa open ẹ̀ fún everybody àtobìnrin àtọkùnrin tó bá jẹ́ ni mo sọ yìí o but nígbà míì mo like obìnrin ó ti yé yín I love obìnrin torí obìnrin mo like obìnrin ṣá but àtọkùnrin àtobìnrin kò sí ọmọ tọ́lọ́run bá ti ń gbénú ẹ̀ tó máa fún ẹ ní trouble bó ṣe jẹ́ nìyẹn o ẹ̀yin olólùfẹ́ tèmi love you for now pè mí tó bá ti jẹ́ pé ó rí bẹ́ẹ̀ pè mí sórí tó bá ti jẹ́ pé ọkọ òbí mọ fọ́kọ mi o go for God's sake nísìnyí tí bá ti ṣe fún ọkọ mi ó ti yé yín tí ò bá dẹ̀ ní pé kò ṣe you understand then I'll forget we can do it for outside
bó ṣe mọ̀ pé a ti máa ń ṣoore fáwọn èèyàn wọ́n máa ní aṣoore díẹ̀ kò gbé wá o ìyẹn mi kò ní ìkà nínú díẹ̀ ni èmi ò ṣe kàfẹ́ nìkẹ́ni èmi ò dẹ̀ mo dẹ̀ gbàgbọ́ pé ìkà ti kúrò àwọn ẹni bí wọ́n ti tán wọ́n bá tẹ̀ wá tó sọ pé wọ́n fẹ́ gbórí wọlé a máa sọ fún wọn pé kò síbi tí wọ́n fẹ́ gbórí wọ̀ tán bá dẹ̀ fẹ́ try láti rúnra mú àwọn ènìyàn láti wọlé a máa crush orí wọn dáhùn ṣó ti yé there is no torí àwọn èèyàn ti ṣoore fún many people tẹ́lẹ̀ máa pé kíní kan torí ẹ̀mí ò fẹ́ ọmọ tó yẹ pé ó dàgbà wọn àti pé àbóbìnrin àtọkùnrin àtobìnrin ọmọ kékeré ìbá jẹ́ 5 years ìbá jẹ́ 2 years àbí wọ́n fi àwọn ọmọ 5 years yín ṣe kíní ni ní Canada pé they have a good life in Canada because èmi àtọmọ mi ló wà lórí ìwé mi and I have entitlement to adopt children and I want to do that also to just to make my family better náà ni and my husband is my family. Extended family larata. Only love yourself and then love your neighbor. Then you start with yourself and then you extend it to neighbor. That is arata later. So God bless you. Thank you very much. Love you guys. F me love. God bless you.